to you, oh, happy birthday to you, oh. Ọláyẹmí Àdìsá, happy birthday to you, oh. Ìbà lọ́wọ́ Ọlọ́run ọba mi ọba kọ́jíkí, Jèhófà ṣàmà jíkọ́ kí ọ̀nba tó lóríkì tó lókìkí ìwọ̀n mo kọ́kọ́ kí. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí ìyálẹ̀ o, mo mọ̀ dé wàràwàrà bí èjì ìyálẹ̀ ta. Àṣàkẹ́dì chanti diva mo dá lẹ́nu ó jọ́ṣẹ́ lọ. Akọ́túnkọ́ lórin ewì lọ́dọ̀ tiwa. Mo ṣèbà fọ́ba tó láyé. Habeeb Opeyemi Àdìsá Ọláyẹmí ọmọ Adéyẹmí mò ń bá ròde orin ní gbogbo ọjọ́ kọkànlá oṣù kejì lọ́dún tuntun bá ọ̀n láyé. Ọdún èyí ò ní pín mọ́ ọdún fún ọ̀n lágbára Ọlọ́run ọba. Happy birthday to you, Habeeb Àdìsá Ọláyẹmí ọmọ Adéyẹmí. Okú àṣeyà òní ọlọ́dún mọ́dún ẹ̀ lọ́dún. Ọdọọdún làárọ̀ rógbó ọdọọdún lára òòsà. Ọdọọdún làárọ̀ mòbí lórí àtẹ òní pọ̀jù jẹ láíláí oníwà ọtí ó déwọ̀. Habeeb Àdìsá ọmọ Adébùkọ́lá Ayọ̀ní o. Ọmọ Shakirat Ayọ̀ní àbíyamọ tó tọ́. Abiyamọ níjọ́ Ògúnlé. Abiyamọ níjọ́ Mùkúlùmù kẹ̀ǹkẹ̀ òjò pa mí dákun mọ́pọ̀ mọ́ mi kórí ojú ó jẹun ọmọ. Opeyemi Adésínà Àdìsá o. Ọmọ Ọ̀yọ́ ọmọ Láàfin òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà. Òní báwọn nájà wérewére, òní báwọn nájà wàràwàrà, ẹni bá ní òkú ní ògbèkuru jẹ lọ́wọ́ ẹbọra. Happy birthday to you, Habeeb Àdìsá. Ọlọ́dún mọ́dún ẹ̀ lọ́dún. Torí ẹ̀yìn ẹ̀gá mo tiẹ̀ lórí ọ̀dọ́ ìrámọ̀ tiẹ̀ ní o. Oyin mo tiẹ̀ nínú àǹfààrà ọ̀dọ́ ẹ̀ lóde máa ń dàgbọ̀jọ̀gbọ̀jọ̀ ọmọ Ọlọ́yọ̀lé. Ọláyẹmí ọmọ Adéyẹmí o. Ǹlẹ́ mọ̀ ọ́n dàgbọ̀jọ̀gbọ̀jọ̀ mọ́ ọ́n dábí ẹ̀dùn mọ́ ọ̀rọ̀ bí òwe. Ajíṣe bí Ọ̀yọ́ láàárín Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan. Rìn kó ń rekende Àdìsá o. Ọmọ olóòfújà, ọmọ bàkìtì olú, ọmọ bẹ̀rẹ̀ kí wọ́n nísàlẹ̀ ẹkùn ọkọ̀ ayaba. Ọláyẹmí Àdìsá jẹ́ àjọ̀dọ̀yọ̀ Aláàfin nílé bàbá tó bí ọlọ́mọ. Ọlálọ́mí wọlé dèmí o, mo fẹ́ kí wọ́n Lọ́yọ̀lé. Opeyemi Àdìsá ọmọ Adéyẹmí. Adéyẹmí àtàndá l'Aláàfin Ọ̀yọ́ ń jẹ́. Mo kórè àǹdé o, mo ṣe bàbá. Àdìsá pẹ̀lẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Ọ̀yọ́ ló ní kárìn kásánpá. Ọ̀yọ́ ló ní kárìn kìrìn ó yẹ ni nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ikú tí kú ò gbúdọ̀ pa, àrùn tárùn ò gbúdọ̀ bẹ̀wò. Pàǹdùkú bí sòrò òbí tó ti ní kó lówó gbowó. Kí wọ́n fà ó dà tọwọ́ rẹ̀ lẹ̀. Ṣebí kó lè dogun kó lè dìjà kọ́ba aládé ó lè rí ìfìjọba ni. Ọba tá à ń rí tá à ń kápó lápò tá a kọ́fà lọ́fà. Bẹ̀m̀bẹ̀ ro ìmùlẹ̀ lẹ́yìn agbára Ọ̀dọ̀fin Ìjàyè. Ọláyẹmí kò dàgbà o, kò ní táwọn àgbà ní. Òní mọ̀ nira láéláé, òní fàìsàn ló gbà. Opeyemi ọmọ Adébùkọ́lá Ayọ̀ní. Ìyẹ̀rú Ọ̀yọ́ nílé mọ̀mọ́ rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ agboolé àjànàmọ́ ọmọlé àhàdẹ Ìyẹ̀rú Ọ̀kín ni wọ́n kí wọn ní abẹ ọmọ Lálọ́mí. Ayọ̀ní Ọ̀kín o. Ìyẹ̀rú Ọ̀kín ọmọ Ọlọ́fà mọ̀jọ̀ ọmọ Lálọ́mí àǹbíṣu jókòó ìjàkadì kátàkìtì lóró ó tọ̀fà. Ìjà kan tí wọ́n jà lọ́fà nílé ọ̀nlá lọ́mí. Ó ṣojú ebè ó ṣojú pòrò nínú oko. Ìbá ṣojú olóko ìbá làwọn. Ọmọ gúnúgún mo rí mo dásà kẹrìírí àkàlàmàgbò mo rí mo dásà kẹ̀ǹkẹ̀. Ìyẹ̀rú Ọ̀kín mo rí ohun mo bá dásà lápá. Ọlálọ́mí mo rí mo bá dásà là ńlọ́bẹ̀. Ẹ̀ ń sí rọ́rá lámi. Bẹ́ẹ̀ bá làmí ẹ̀ mọ́ jábẹ́ ó jinlẹ̀ lápá mi. Ọlálọ́mí àbísú dáragbádá Ọ̀kín ọlọ́fà abidíyọ́mẹ́nu. Ọ̀kín ọ̀hún lọ́fà ló lọ́fà ọ́. Ọlọ́mọ ló kúkú lọ́mọ. Ayọ̀ní gbẹngbẹlẹ́kú lára yòókù dá. Alukoso níyín ọlọ́fà ẹgbẹ̀je alubẹ̀ǹbẹ́ níyín ọ̀hún lọ́fà ẹgbẹ̀fà. Ńlẹ́ ọ̀hún máa lu gbìngbìn jírígí tí ọ̀hún lọ́fà ẹgbẹ̀ndínlógún. Àṣà ìmọ̀ owó, àṣà ìmọ̀ kí. Ṣé bóun ló dorí àgbàkodò nílé ọ̀hún Lálọ́mí ń jọ sí. Ayọ̀ní Ọ̀kín ọ̀hún pínre láǹre ìkan ò gbúdọ̀ jù kan. Bí kan bá jù kan nílé ọ̀hún lọ́fà nílé ọ̀hún Lálọ́mí ògùn oró nímọ̀ ń kó wọn lẹ́rú lọ. Habeeb Opeyemi Àdìsá o. Yèyé rẹ̀ gangan ló rán mi wá bí. Ó ní nkí ọ nítòwó nítọ́lá ní tìrẹ gbogbo. Ayọ̀ní ní nkí ọ níta ikú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Ọláyẹmí ọmọ Adéyẹmí. Òní sọ́kú òní taṣọ àgbàmọ́lẹ̀ àgàrà òní dá ọ. Àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹnu. Ẹni tó bá lò ní dọ̀lò ní dé balẹ̀ ọmọ lọ́rẹ̀ ọmọ bọ̀rẹ̀ òní bá wọn rajà lọ padà. Happy birthday to you.
Habeeb Ọláyẹmí Ọpẹ́yẹmí Àdìsá ọmọ Adéyẹmí ó ti ṣọdún èyí náà ó ṣe tẹ̀mí nínú ọlá nínú ìdẹ̀ra nínú ire gbogbo. Happy birthday to you mo kí ọ. Tí wọ́n bá wá bí ilé rè wípé ta ló ń kọrin ewì létí ẹ̀yìn Àṣàkẹ́ lèmi jẹ́ the chancing diva ọmọ Ọ̀yàn lèmi yẹ̀rú Ọ̀yàn ni mí mo fọmọ ńlá lọ mí. Happy birthday Habeeb Ọláyẹmí Ọpẹ́yẹmí Àdìsá ọmọ Adéyẹmí ó ti ṣọdún èyí náà ó ṣe tẹ̀mí nínú ọ̀la nínú ire gbogbo.